أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا مستيا ادابو تو كلو پادا سبه owo ni mo fe gba lo re loni sa ma lo ma lo ma lo elomi o si ma lu e lo joko na oro re ti koja ko n si ma lu lere eh ma na eh awon eyan ni kini kulu se fun yin alaji awon lolufe re awon ori tele yin mo mo ni bo ti rinu baba kan mo je yo mo kuro imi o mo gba ni ngbo ti da fun wo awon sayuti gogun e be ti joko yi won lu bandiri leyin mi daada lai mo ye odun ah pe won je yan ada para tan ni se na ni e o ngba ma ri wi pe eyi tolorun ba ti ken ninu won fun rara mi last agreement bo nbe je lomi inu ori je ngba ti wo tin je dajo won nu gbogbo awon tan joko hun olorun ti se nu ni ara bi mi ti won tele nu oju bi mo ti wa yi lo o sa husu si waju aya kan na mo fe ke e agba agba ni kale ojo ti lo pupo ba so ibaya gbogbo eyan afa wa baba ni amaran bi on kaluko ti ran lataro a pada wa sera wa agba nla eto si wa nle tojo ro olohun ati pataki tesmiya o ko mo ta fe so afa mi ni kale maulana ashekh ibrahim Allahu wa yata Abdullahi salati al mubarak mukiyin o tori di eleyi limizi la hadha falyamal liyamilu Al-Qasimi Okole Ara to da laye Ona to gbe gba ni joto bere re enikan kan mo pe bi o ti dari Owo ta fun o ona fa won eni Olorun ati gbogbo awon to ba fe eyan to Olorun ba fe Nta wa dare o aliko la fi foro re so fun gbogbo eni ti nbe ni kale pele mi sile aza faliya maliya miluna a se dede tin sele ni bajisa na nu tin sele lagbo le baba to bi mi lomo o se oye mi o ni bi 20 man fi waka kan tu aya kan awon na won wa wi pe birere lo ba wu e ko mi a se bijamba lo ba si wu e ko ni jina oba dani waye nbo wa gbesan ko ni gbe bi fe ni to jare ko ni gbare fe ni to je bi aliko in to se lo gba yi e wa won ajiyalu awon ajiyal lune monday ajiyal odi osan temi ba ti ri pe yin pade awon omo ti olodun ni wudide latara yan ti oba ti ni sabuku emi o ti fe lodi osan an se zikri bayi mo abi won ni wa soro bayi aman tori alika o se o se kan ti wa na latara olori to joko le ntumo pe boba ti ri bi tin ri ntumo pe to pe olodun se o ma ba lo ama n to ma fi se o n fi wa tele owo to na e po be leyin ten se be e po olodun je tun ma po si amen to ba ri be to wi kini kan lari nsaju kan pere to ku ba soro ni pa omo kiko sinu record ni bi ti mu tin wi pe omo ni yi omo ni de musti nile omo ni yi omo ni de ya omo ni yi omo ni de omo ni yi omo ni de e ma lu kankan o alula e ja jo bo lo ma yo omo ni yi omo ni de ki lo wa di awe eyan iru ajo oni nta se fun yo lomo e yi gan lo daju ngba ni alikan ni e tun pe awon kan meun e wa nso fun aje tumo bi leyin wi pe ah ohun lomo n to de won to tu won ibi ti ma lu wa ni ntoka re si ni ojo eni ojo to ye ka ki olomo poku ise ni afa olori lo ni wa la mu ada fi wiwu binna se aiban kanaki sili kodirina ala tamami
enu saru to wa laarin be oni wipe ki lo de tele appreciate awon obi to nbi mama awon to ja si ke tolorun ba se ko wa fe pa aye re atara won na ni o ti gba pare lorun ti ran loni mo le so fun o pe 100 years sisin abi 150 years ti kan e ba ti se eni kan ko ni si laye yi mo tori gbo ba ta ku a pada ku na ni obirin ba ti stop ti o ba ti bi mama aye oni gaye mo tora wa ta se ku a pada ku na ni tori idi eleyi e ma ja ma soju yeye won e ma pataki won ni mo ka kile kanu ti ra ege njo ni oni yabuna adam ja'altu laka qararan fi batni ummika wa ja'altu laka muttaka'an an yaminik wa muttaka'an an shimalik la'alla yuqziyaka ra'ihatu at'am wo wahala to binrin turu tin babo olo ni roman ni bi adam mo fun ni master bedroom ninu iya re ba ti fun omo wa toni Olorun ni ja'altu laka muttaka'an yaminik oni mo fun oni pillow lapo tun wa muttaka'an an shimalik mo tun fun oni pillow lapo si won ni kini won pe ni pillow lapo tun falikebidu won na ni edo ni mo fun oni pillow lapo si kini apo si pillow oni fatahan won na ni fuku bo fuku o ti lu bo lori omo o ti lu edo o ri wipe ise nla la ni won se ntuma ke bobirin ba njerera ko hun fe sikini kan tintuma wi pe o ma nfori lu edo nfori lu fuku to ba ri be yo oro mo abo barika o o fa le barika zi to ba ri be ali ko ni pari aba edupe o ali kasimi barika re aba edupe aba edupe ali kasimi barika Oshé, la tara sa jure abra sa ki aboki, osho yemi, eh kampa, eh aje tuma bima boda kun tori olong, ali kasimi na lamba dupe, abaye dupe, abaye dupe, ali kasimi barikare, abaye dupe, ah ayala. Ise 200,000 o wole were mo sise le iseju marun na mo lo ni bi to ti pe ni ibadi ori baba e ma binu o aba edupe o eh aba edupe ali kasimi barika re aba edupe allahumma ujud eh aba edupe ali kasimi barika allahumma imanan bi kitabika alladhi anzalta وتصديقهم بنبيك الذي أرسلته. با اني اولون تي دالولا تي بي وان غا تان با سي بروغرام تي وان سي سوكي باي كين تا وا تا سيسه مبو اما وا لو تايم لو غبا مو با غبا مايكي لوو ري يو ديجا